Oríyọmí Hamzat kò kópa nínú ìdìbò abẹ́nú àkọọ́dù ẹ yọ kúrò bí olùdíje gómìnà. Búsàrí gúdúgúdú wọ ẹgbẹ́ òṣèlú àkọọ́dù àti INEC lọ sílé ẹjọ́ o. Ọ̀kan lára àwọn olùdíje sípò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2027 lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú àkọọ́dù Ọlákúnlé Búsàrí tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí gúdúgúdú ló ti wọ ẹgbẹ́ òṣèlú náà àti àjọ elétò ìdìbò ilẹ̀ Nàìjíríà INEC lọ sílé ẹjọ́. Wọ́n gbé wọn lọ sílé ẹjọ́ gíga eléyìí tó wà nílùú Ìbàdàn. Búsàrí sọ pé òun fẹ́ kí ilé ẹjọ́ dá àjọ INEC àti ẹgbẹ́ òṣèlú àkọọ́dù nípínlẹ̀ náà lọ́wọ́ kọ́ nípa bí wọ́n ṣe fa Oríyọmí Hamzat kalẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí yóò díje du ipò lábẹ́ àṣẹ ẹgbẹ́ náà o. Ẹ̀sùn tí Búsàrí gbé lọ sílé ẹjọ́ náà èyí tí nọ́mbà rẹ̀ jẹ́ FHC/IB/CS/97/26 ní agbẹjọ́rò rẹ̀ Túnjí Ògúnrìndé ti sọ pé kí wọ́n tètè yọ orúkọ Oríyọmí Hamzat kúrò gẹ́gẹ́ bí ọmọ oyè tí yóò díje fún ipò gómìnà lọ́dún 2027. Búsàrí nínú ẹ̀sùn náà tún sọ pé Hamzat kò kópa nínú ètò ìdìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú náà eléyìí tó wáyé nínú oṣù karùn-ún ọdún 2026 tó sì ní òun kò lè gbà kí wọ́n yàn án òun jẹ. Gúdúgúdú sọ pé òun fi ẹ̀yìn Hamzat àti gbogbo àwọn olùdíje míì tó kópa nínú ìdìbò abẹ́nú náà bolẹ̀ níbi ètò ìdìbò abẹ́lé náà bó tilẹ̀ jẹ́ pé sọ̀rọ̀sọ̀rọ̀ náà kò kópa níbẹ̀. Búsàrí tẹ̀síwájú pé ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún un pé àjọ INEC yọ orúkọ òun kúrò lójú òpó ayélujára wọn gẹ́gẹ́ bí olùdíje tí wọ́n sì fi ti Oríyọmí Hamzat rọ́pò rẹ̀ gẹ́gẹ́ bí olùdíje tẹ́gbẹ́ dìbò yàn. Ó ní òun ni ojúlówó ọmọ oyè tẹ́gbẹ́ fà kalẹ̀ níbi ètò ìdìbò abẹ́lé tó wáyé lọ́jọ́ 26 oṣù karùn-ún ọdún 2026. Bákan náà ló tún rọ ilé ẹjọ́ láti pàṣẹ fún Hamzat kó yéé pe ara rẹ̀ ní ojúlówó olùdíje sípò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú náà o. Àmọ́ ẹgbẹ́ òṣèlú àkọọ́dù tàbí Oríyọmí Hamzat kò tí ì fèsì lérí ìgbésẹ̀ yìí o. Gbogbo bí nǹkan bá sì ṣe ń lọ àmọ́ mo wá sétí gbọ̀nyìn. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ máa pín ká, ẹ máa fi èròǹgbà yín sábàlá àríwísí. Ẹ ṣeun o bí ẹ ti ṣe ń darapọ̀ mọ́ wa. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 16 bàbá gbogbo.